gulameni nani Sheikh Jamiu gulameni ama gulameni tí wọ́n bẹ fil Madina yatimeni fil Madinati ọmọ tí Adam kó àmọ́ méjì tọ́lọ̀ fi jòkó wọn sí lọ ní nani ọlọ́ni ẹ máa gbé bẹ́ẹ̀ yatimeni fil Madinati ọmọ òrukàn ní kò sí àmọ́ kò sí bàbá mọ́ ìyá ń bẹ lẹ́yìn ìyá wa kọ́ ọ̀rọ̀ jẹ́ mi wógùn àmọ́ tí àti bàbá ti pàtàrà wọn ìjọ bàbá kú ni wọ́n ti dọ́mọ òrukàn ìjọ sí Adam lọ London ọ̀nà tí wọ́n lọ tún òfin dé mọ́ ìyá wa tí wọ́n wà láyé lónìí ọ̀jẹ̀ mi wógùn àwọn màmá wa ìyá Madina wọ́n lọ wá di ọkọ̀ òkú bàbá wa jókòó bàbá wa ń dàkọ̀ àwọn ọmọ wọn lẹ́ẹ̀kọ́ wọ́n wá dàkọ̀ dédé Adinani ló kéré jù bàbá Adinani yóò ti máa wọ yàrá mi yóò ti máa jáde ní ìsìn àmì màmá ni àwọn àtìrí pé wọ́n ń sáárò wọ́n ń tù wọ́n nu àrò ọmọ àwọn ni ẹ̀ ní pẹ́ lọ lé nìsín ẹ lọ bá wọn gbogbo wọn náà lẹ máa rí wọn ní bá dákẹ́ wọn bá ń wẹ̀gbẹ́ ó fi wọn lọ́mọ òrukàn oníwà àmàlìjì dáàrú. fakana li gulameni yatimeni fil Madinati wa kana tatahu kansun lahuma wa kana abuhuma salihan. ọlọ́run ní ogun bàbá wọn bẹ́ẹ̀ tó bò manu léyìí. wa kana abuhuma salihan. bàbá sí Adam kana abuhuma salihan. mo sọnù tafsiri bólá àfa wa ni wọn bàbá wa ni wọn aláàánú sì ní sí ó sì máléjì wa tẹ lọ́dọ̀ àwọn ọba ni ara pé sí Ádámù máléjì wa ìgbà tágbà dé lọ́dọ̀ Ọlọ́run wọn náà fẹ́ ti àgbà yìí náà bàbá yìí bá ń pe gbogbo àwọn ọmọ mi wọlé gbogbo ọmọ kéwù mi ẹ̀pẹ̀ wọn pé kó wọn ṣe tẹ́síkì ẹni jáde pé ìgbọ́yé àbí wọn yé èmi wọn ṣẹ̀ wọ́n ni àbáwọn ni wọ́n ṣẹ̀ mí ẹjẹ́ àjọ sọ́là ní ara wa èyí tí wọ́n bá ṣe fún wọn tí ọ̀dà kí n tọrọ àfẹ́jì lọ́dọ̀ wọn kí n tó lọ́dọ̀ Ọlọ́run èyí tí wọ́n bá ṣe fún mi kí n yáàfin wọn kí n foríjì wọn ká tó dọ́dọ̀ Ọlọ́run wọ́n wá ṣe tẹ́síkíà wọ́n wá dúró bá a ti wá pọ̀ tó gbogbo àwọn tí wọ́n kúnjọ́ náà tí wọ́n jẹ́ fojú la hawal ní àwọn àgbàlagbà àwọn bàbá àwọn mbẹ́mbẹ́ àwọn sẹ́yìn Mustapha Sukulolo mbẹ́mbẹ́ àtàwọn tí wọ́n wà ní búlù tí Adamu wá dùn gbọ́ ni wọ́n ṣe béyà fún wọ́n wá nawọ́ Asogbeyin wọ́n wá nawọ́ Asogbeyin.